ẹ tún kú lé mọ kára lé ẹ rì wá mo kérò ọ̀nà ẹ kú ìjókòó gbogbo ẹni tó wà lórí ìjókòó ẹ kú dúró gbogbo ẹni tí ń bẹ ní dúró ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà láyọ̀ lẹ́ẹ̀dẹ̀lẹ́ yín Akandọ́rọ̀ Agogo ló kọ tèmi jẹ́ Àjàó Àrò ni mi Agogo aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ẹ̀ka ni mi ọmọ adúró fọ́tílé òtítálé ni mi ọmọ arẹ rògbòmọ́sọ̀ ayére ni mi ọmọ yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò yín tó fòpin bí ẹgbòho ni yẹ ọmọ yẹnuyẹnu mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ibi táfẹ́fẹ́ kìnní ń fẹ́ dé níbi tí kìnní ìtakùn dé ìtàkùn ayélujára wọn pé torí bá a ṣe ń sọ ọ́lẹ̀ ńlá àwọn èèyàn ń gbọ́ wa wò wá káàkiri àgbáyé kò sórílẹ̀-èdè náà àfi orílẹ̀-èdè tí wọn ò bá ti ní íńtánẹ́ẹ̀tì lókù àfi orílẹ̀-èdè tí wọn ò ti lo Android phone náà lókù Akandọ́rọ̀ Agogo kí mo bá wá lónìí mo rí fọ́nrán kan tàbí àpilẹ̀kọ kan lórí ìtàkùn ayélujára lélẹ̀ tí wọ́n pè ní message to the Ooni of Ife when you are too available you lose respect òní mo fẹ́ reflect lé lórí ìdí ni wípé ibi tá a bá mọ̀ lóde làákì lóde ntẹ̀yìn ọ̀bá mọ̀ ó ṣàgbà ẹni lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní kọ́ wá lóminú kò dẹ̀ sẹ́ni tó dàgbà kọjá àmọ̀ràn bàbá ń gba àwọn èèyàn kan nímọ̀ràn àwọn kan mọ̀ gbà sí nǹkan míì tàbí kí wọ́n gbà sódì tàbí kí wọ́n rí gẹ́gẹ́ bí èébú tàbí kí wọ́n rí gẹ́gẹ́ bí pé wọ́n ń kàn wọ́n lábùkù tàbí wọ́n ń kàn yàn lábùkù kò rí bẹ́ẹ̀ ọ̀nà tí ọ̀rọ̀ máa ń gbà tàbí tí nǹkan máa ń gbà sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa ń bọ́ sí ara tá a fi ń gba ọ̀rọ̀ etí tá a fi ń gbọ́rọ̀ ojú tá a fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa ń bọ́ sí oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n fi ṣọwọ́ sí mi kí n lè rí lásán kọ́ wọ́n fẹ́ gbọ́ opinion mi lórí ẹ̀ màá dẹ̀ fún wọn ní candid opinion mi láì tẹ̀sọ́tún láì tẹ̀sọ́sì màá sọ òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ẹ jẹ́ kí n kọ́kọ́ pa ká àpilẹ̀kọ yẹn lẹ́yìn ẹ̀ màá wá mú àpilẹ̀kọ míì náà wá àpilẹ̀kọ méjì mo fẹ́ kà ẹ jẹ́ kí n kọ́kọ́ ka eléyìí tí wọ́n fi ṣọwọ́ wọ́n ní message to the Ooni of Ife àpilẹ̀kọ yìí wà lórí social media when you are too available you lose respect by Dr. Bọ́lá Adéwárá Remi Adéwárá lóòótọ́ fìrí ní mẹ́kùn níyì ẹ jẹ́ kí n kọ́kọ́ pàpilẹ̀kọ yẹn kí n mọ̀ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ó ní I don't know what you think about the recent disregard some obas now accord to the Ooni of Ife in public. I only hope that sooner than we fear we don't witness a moment when an oba or even someone of lesser standing drags the Ooni into public ridicule, stripping away the layers of honor, ancient mysticism, and native spirituality that some of us still revere about that sacred stool. Sacred stool. Familiarity breeds contempt, said Publius Cyrus, and tragically, the Ooni seems to be confirming it. Is gradually demystifying the majesty of the throne, from Sir Adesoji Aderemi to Olubuse II. The Ooni of Ife carried a weight that was not just regal, but near oracular. The present Ooni, however, is found at nearly every gathering, brushing shoulders in ways that erode the referent distance was observed by all. The Yoruba have a word for this descent. Èèyàn yẹpẹrẹ
May this Ooni not become one. To be great is to be misunderstood, said Emerson. But to be too accessible is to be disrespected. Kings must not be commoners. I envision the Ooni stature to mirror that of the Oba of Benin, the Sultan of Sokoto, the Obong of Calabar, and perhaps the Obi of Onitsha. Figures who embody both fear and admiration precisely because they do not sell their presence cheaply. A throne that should be surrounded in awe is being reduced to a social platform. It seems not to understand the gravitas of his office. The Ooni is not merely a regional king. He is the cultural and spiritual head of the entire Yoruba race. But his youthful vibrance, untempered by ancestral gravity, is becoming a burden, not a blessing. It is lowering the spiritual voltage of the stool. It began with his marriage to an evangelist, which became a downward spiral, unheard of in royal Yoruba history, that a woman will walk away from a reigning king. Then came the sequence of social media flavored weddings, lacking in royal solemnity. Then, the moment Tinubu refused to rise up to greet him, the dismissive way from Oba Akiolu, his media clash with the M-smoking Oba of Iwo, and now the cold friction with the newly installed Alaafin. Just while writing this, I saw a picture of a woman standing before him, argue openly. In Yoruba culture, we regard it as standing on Oba. With such a reference be tolerated before the Oba of Benin or the Sultan of Sokoto, dignity does not consist in possessing honors, but in deserving them, wrote Aristotle. This Ooni must recover the dignity that comes not from noise but from silence, not from presence but from restraint. A king lives in the palace, not in event centers. The people who should come to honor him in his palace are the ones he is scampering to carouse with in Owambe parties. No one, no woman there hugs a spiritual person. How much a king like the Ooni, no Fulani or Hausa, dares hug the Sultan or any emir when greeting. The Benima is from afar. Oba Gato Pere Ise, men in power who will not prostrate in the public, we bow with respect. Here is Ooni hugging women up and down. What a steady deadline. What a steady decline of mysteries. What a downward spiral into eclectic majesty. The Ooni should curtail is Jaye the Menor. Custodians of Yoruba culture must not remain silent on this. This is not merely a protocol failure. It is a civilization concern. They must step in and reorient this Ooni. They must step in. Oh, lest we lose the sanctity of an institution older than many nations. This dismantling the very architecture of all that gave the Ooni his ancient majesty. His forebearers kept the crown in splendor by guarding their presence and within their mystery. Let him return to the palace and let his silent command what his presence now cheapens. He who wears the crown must not dance at every drumbeat. When you are too available, you lose respect. Kábíyèsí, may you live long. Now, adúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ ọ̀rọ̀ yìí. It is very, very insightful and thought-provoking fún ẹni tó bá lóye tàbí tó láròjinlẹ̀.
ṣùgbọ́n n tí mo fẹ́ kó yé dádì mi tó kọ àpilẹ̀kọ yìí màá máa mú jáde ńkọ̀ọ̀kan. Number 1, wọ́n ní a king live in palace, not in event centers. God bless you, sir. That was then. Nígbà tí Sọ̀mí ń bẹ láàfin. That was then. Nígbà tí àwọn ọba wọn ò live flamboyant life. That was then. Nígbà táwọn ọba tí nǹkan ò tí ì wọ́n, táwọn ọba ò tí ì mọ fi exotic cars jágbà, fi lé ńlá jágbà. That was then. Nígbà tí àwọn ọba ò kí ń fún yàn ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ń gbà wọlé ni. Unlike now tó jẹ́ wípé bùkátà tí ń bẹ láàfin ọba kò mọ́ ní kékeré. Ayé ibi tá a wà yìí kò sí Sọ̀mí láàfin ọba mọ́, kò sẹ́ni tí mú nǹkan rí palace. Àwọn tó fẹ́ gbà ló kún bẹ̀. Ìdènà tí Yorùbá fi yan láti mọ̀ fi èèyàn tó bá gbajúmọ̀, ẹni tó lọ́gbọ́n tó lóye, tó mọ̀wé tó lẹ́kọ̀ọ́, tó rí ìrírí, tó dàpọ̀ máwọn èèyàn tí í ṣèrò, ẹni tó rí tajé ṣe. Wọ́n nígbàgbọ́ wípé àkọ́kọ́ kò ní di ẹrù fún àwọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn bùkátà ìlú kan ń bẹ tó jẹ́ pé ọba ní gbé. Àwọn iṣẹ́ ìdàgbàsókè kan ń bẹ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ọba ni wọ́n mú wà lù ú. Ayé ti kú láyé ìgbà náà tó jẹ́ pé sí àgbẹ̀ nìkan la yàn láàyò. Ayé ti dáyé iléeṣẹ́ ńláńlá káwọn ọ̀dọ́ tí ń fẹsẹ̀ rògbòrò bí oko kí wọ́n lè rí nǹkan tí wọ́n mọ̀ fi pawọ́dà. Ayé dáyé ìgbà tó bá ń fáwọn akẹ́kọ̀ọ́ àìmọye tí wọn ò rówó lọ léèwé ní scholarship. Ayé dáyé àsìkò tó bá ń gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ fáwọn tí òbí wọn ò rọ́wọ́ yọ láti lọ kọ́ṣẹ́ àkànṣe tó wá jẹ́ páwọn ọba ni wọ́n ń dá wọn lókoòwò. Ayé dáyé àsìkò tí àwọn ọba yìí tí wọ́n ń rán àwọn ọmọ táwọn òbí wọn ò rọ́wọ́ yọ láti lọ kẹ́kọ̀ọ́ káàkiri òkè òkun láti lọ wá mọ̀kúnmọ̀. Ayé dáyé àsìkò tó jẹ́ pé àwọn ọba ní ń gbé ẹrù ìlú, kì í ṣe ìlú ní ń gbé ẹrù ìlú mọ́, kì í ṣe àwọn èèyàn ìlú ní ń gbẹ́rù ìlú mọ́. Ìdí ni pé ẹrù táwọn èèyàn ìlú gan fẹ́ gbé ó ti wọ̀ wọ́n lọ́rùn already. Torí ẹ̀ ni wọ́n ṣe ń fi igbá tó tó gbá jọba gbọ́n mi, tí wọ́n fi ń fi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ jọba odò. Ẹ wá rí ibi tẹ́ ẹ lọ wípé àwọn ọba kan wọ́n rí Ọọ̀ni fín, wọ́n rí àpèrè Oòduà fín. Ó ń bàtà tọkọ̀ tí ọ̀tà pa abúkú ara ẹ̀ ní ọ̀tà. Gbogbo àwọn tá a rò pé wọ́n rí Ọọ̀ni fín ara wọn ni wọ́n rí fín. Ayédáyé òyìnbó o, ayédáyé ọ̀làjú o, jẹ́ ti èjìlá wa o, ọba ń jáde kò túmọ̀ sí àrífín. Ìdí ni pé látàyé báyé lọ́ba tí máa ń jáde. Èmi náà ti kọ́kọ́ sọ̀rọ̀ eré ṣùgbọ́n nígbà tí mo jókòó wò ó mo wá rí i pé báwọn ọba yóò bá jáde wọ́n pín wọn mẹ́bọ. Ẹ sọ̀rọ̀ nípa ọba Calabar, Obi Onitsha, ẹ sọ̀rọ̀ nípa ọba of Benin. Well, ẹ rí sọ ṣùgbọ́n ipò táwọn wà kọ́ lọ́ọ̀ ní wà. Ipò tí Sultan of Sokoto wà kọ́ lọ́ọ̀ ní wà. Sultan of Sokoto is also a spiritual father. Bọ̀ ẹ má gbàgbé pé ẹ̀sìn kan ni Sultan of Sokoto gbé dání, ẹ̀sìn ẹyọ kan ṣoṣo ni Sultan of Sokoto gbé dání. Ẹ̀sìn tọ́ọ̀ ni rìṣà gbé dání, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í sì ṣe mẹ́ta. Gbogbo ẹ̀sìn tí bá ń bẹ ńlọ ni òrìṣà gbé dání. Ẹ wá wò ó, Obi Onitsha àbí ọba Calabar, ọba of Benin, wọn ò kì í ṣe kó chairman gbogbo traditional rulers ní Nàìjíríà o. Ọọ̀ni ló sì kejì Sultan of Sokoto. And níbo lẹ fẹ́ pé Sultan of Sokoto sí, kí lẹ fẹ́ kí Sultan of Sokoto wá sọ ń bẹ̀? Bóyá ní east, bóyá ní south. Gbogbo àwọn òde tá a sì ń sọ yìí náà ọ̀pọ̀lọpọ̀ ń bẹ náà láti rí Sultan of Sokoto. Lóòótọ́ Ọọ̀ni yára mọ́ọ̀yàn, Ọọ̀ni ń bọ̀yàn lọ́wọ́, Ọọ̀ni ń họ́ọ̀gì èèyàn. To the best of my understanding, that is nature.
ní àwọn àgbà fi máa sọ wípé ẹ̀mí fẹ́ ṣùgbọ́n ó ṣe àìlera fún ara, bóyá bíbélì dẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀mí máa ń fẹ́ nǹkan kéèyàn restrict ẹ̀, bọ́dọ̀ ṣe àìlera fún ara torí pé nature ni, àbínimọ́ ni, in tó ti wà lára èèyàn kéèyàn kó èèyàn mọ́ra. Ó yàtọ̀ sẹ́ni tí ń act ẹ̀, ẹni tó jẹ́ pé real life ẹ̀ ní ń lò, real personality ẹ̀ ní ń lò. Lóòótọ́ àwa gbé sípò kan ńlá, kì í ṣe pọ̀ ní ọ̀ràn ti ipò tí wọ́n wà o, kì í ṣe pọ̀ ní ò maintain ipò tí wọ́n wà, kì í ṣe pọ̀ ní ò utilize ipò tí wọ́n wà, kì í ṣe pọ̀ ní ò respect ipò tí wọ́n wà, kì í ṣe pọ̀ ní ò mọ títóbi ipò tí wọ́n wà. Bọ̀tí ń tọ̀ ní jẹ́ kó yé wa ni pé lẹ́yìn Olódùmarè, Olódùmarè náà ló tún kù. Ẹ̀já wa wò ó, Ọ̀ọ̀ni ọ̀gẹ̀yàn, Ọ̀ọ̀ni ń bọ̀yàn lọ́wọ́, Ọ̀ọ̀ni ọ̀bọ̀yàn lásán lọ́wọ́. Bọ́mọdé bá ṣe ń tọ́ dáa, bàbá lè fà mọ́ra. Tá bá ń sọ̀rọ̀ pé Ọ̀ọ̀ni ń bọ̀yàn lọ́wọ́, Ọ̀ọ̀ni ń bọ̀yàn lọ́wọ́, irú àwọn èèyàn wo l'Ọ̀ọ̀ni ń bọ̀ lọ́wọ́? Irú àwọn èèyàn wo l'Ọ̀ọ̀ni ń súnmọ́? Tá bá ń sọ pé Ọ̀ọ̀ni ń lọ sóde, Ọ̀ọ̀ni ń lọ sóde, irú àwọn òde wo la ń sọ nípa rẹ̀? Ṣé kí wọ́n pe Ọ̀ọ̀ni sí mọ́ṣáláṣí kó má lọ? Káwọn mùsùlùmí sọ pé Christian, táwọn Christian nìkan ní ń ṣe, àbí káwọn Christian ó pe Ọ̀ọ̀ni kó Ọ̀ọ̀ni ó má lọ? Ó lójú bí tí wọ́n ti lè pe Ọ̀ọ̀ni t'Ọ̀ọ̀ni ń lọ. Ọ̀ọ̀ni náà ò wà available bẹ́yẹn. Àwọn bí ojú ni Ọ̀ọ̀ni. Ẹ má gbàgbé o, olórí aládé ńlá pé o. Ó túmọ̀ sí wípé àlejò tó l'Olúbàdàn ń gbà lójúmọ́ ọ̀pọ̀, àlejò tó bá kí Olú ń gbà lójúmọ́ ọ̀pọ̀, àlejò tí bàbá wa Aláké ń gbà lójúmọ́ ọ̀pọ̀, àlejò tí bàbá wa Àwùjalẹ̀ ń gbà lójúmọ́ ọ̀pọ̀, àlejò tí bàbá wa Àtaọ́jà ń gbà lójúmọ́ ọ̀pọ̀, àlejò tí bàbá wa Tìmì Ẹdẹ ń gbà lójúmọ́ ọ̀pọ̀. Gbogbo ọba ń gbà àlejò lójoojúmọ́. Wọ́n yàtọ̀ sí gómìnà. Ẹ wá calculate ẹ̀ wípé gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá, àlejò tí wọ́n ń gbà lójúmọ́ káwá times ti bàbá wa Ọ̀ọ̀ni times 10 àbí times 20 jù bẹ́ẹ̀ lọ ni o. Láwọn prominent people, láwọn èèyàn tó important, láwọn èèyàn tó ní value tí wọ́n fẹ́ add mọ́ society. Bàbá wa ní kí Ọ̀ọ̀ni ó jókòó sáàfin, lo and behold, kò sí nǹkan tó máa wá àfin wá bá kábíyèsí, kò sí nǹkan tí ń wá sáàfin láti wá bá ẹni ọba, kò sí nǹkan náà tí yóò bá ní ìgbìyànjú ní satọ́kù fún lóríire. Oríire ìwọlé bá la tẹ̀tẹ̀rẹ̀. Ẹjá gbàgbé ayé àtijọ́, kò change dignity ọba, kò change iyì ọ̀wọ̀ àtàpọ́nlé tó yẹ ká fọ́ba. Ìdí ni pé gbogbo àwọn nǹkan tá ń jà lé lórí nìsín kò sí láyé àtijọ́. Ńgbà tí ọmọ ń kúnlẹ̀ kí òbí ẹ̀, tọmọ ń dọ̀bálẹ̀ kí òbí ẹ̀, ní ìsìn ọmọ ń nawọ́ sí bàbá ẹ̀. Ẹ̀yin bàbá tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá tẹ́ ń wò mí, ẹ̀ ń hug ọmọ yín tó bá ti school dé. Ọmọ fẹ́ dọ̀bálẹ̀ gẹ́ no má dọwọ́ látẹlẹ̀, má dọwọ́ látẹlẹ̀, ẹ ti gbé dìde. Arabi títí bẹ̀rẹ̀ lélẹ́yìí. Yes, ọmọ yín ẹ̀ ń shop náà kù pẹ̀lú ọmọ yín ti school dé, ẹ̀ ń kiss ẹ̀, ẹ̀ ń romance ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá tí í ṣe Ọ̀ọ̀ni ní ó ṣe romance gbogbo àwọn ọmọ ẹ̀. Ìyẹn ó sọ wípé kọ́mọ kan bàbá ẹ̀ ní kò, àbí torí pé èèyàn kiss ọmọ ẹ̀ nísìn kọ́ wá mú síbi kọ́ kan mọ́ yẹ ẹ̀ lórí, ṣé ìyá rẹ̀ ó wà rẹ́rìn ni? Àbí kọ́ máa fi nǹkan ọmọkùnrin bàbá ẹ̀ ṣeré, ṣé bàbá ó máa wòran ni? Respect láàyè ọ̀tọ̀. Like I said, lóòótọ́ fìrí ní mẹ́kùn níyì, fìrí ní mẹ́kùn níyì láàyè lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni náà ni. Fìrí náà ni èèyàn rí Ọ̀ọ̀ni. A rí Ọ̀ọ̀ni lóde, kò túmọ̀ sí pé Ọ̀ọ̀ni wà Ọ̀ọ̀ni wílẹ̀. Lónìí nìsín àbí báyìí nìsín, Ọ̀ọ̀ni wà ní Bayelsa, invited by Bayelsa governor and Dr. Goodluck Ebele Jonathan. Àwọn ni wọ́n host wọn. So are you expecting him not to go? Káwá sọ pé kí kábíyèsí ó jókòó sáàfin. Wọ́n meet àwọn traditional rulers ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n bá wọn dá sí ń bẹ̀.
Ooni is not only for Yoruba land. Ooni is for the whole nation. The most respected king in Africa, if I'm not mistaken. In West Africa, if I'm not mistaken. So, automatically, ibi tá a ti máa rọ̀ ní pọ̀. Mo ń gbìyànjú àti sọ eléyìí o, kí òye ó lè yé wa n tó wà nísìnyí. Ayé ti kúrò láyé àtijọ́ pátápátá, ẹ mọ́kàn kúrò ń bẹ̀. Kò lè dàbí ìgbà yẹn mọ́. Wọ́n rí kábíyèsí fún lórí social media nǹkankan, ayé social media láwà. Everybody gbọ́dọ̀ wà very careful. There's something I cherish about Ooni. He doesn't talk, he doesn't speak, he doesn't say anything. Irrespective tó wù kéèyàn ṣe. Ìran Yorùbá ló máa jókòó. Àwọn àtúnṣe kan ń bẹ tó yẹ ká ṣe. Nígbà náà ni àpilẹ̀kọ yìí máa wúlò. Ó possible kò ti dọ́dọ̀ bàbá wọn ni. Ó possible because ó ti wà lórí social media káàkiri. Ó possible kò ti dọ́dọ̀ wọn. But lo and behold, kò sọ wípé kọ́ ni ó fìdí mọ́lé. Ìdí ni pé orí ìrìn lóore wà. Nínú jíjáde ní ìdàgbàsókè fi ń bálẹ̀ Ifẹ̀. Kìí ṣe ìgbà tó Ọọ̀ni bá jókòó sínú ààfin o. Ta ló délé Ifẹ̀ lọ́dún 10 sẹ́yìn? Kọ́ ni Adéyẹyẹ ni Tògúùsì tó dórí àléfà. Ta ló délé Ifẹ̀ nísìnyí? Ẹ compare and contrast. Ńgbà tó bá ń jókòó sáàfin àti ìgbà tó bá ń jáde. Sample ni o. Ṣé mọ̀ pọ̀rọ̀ tó bá dáni lójú ni ìkọ́ni létè kì í kọsẹ̀ létè. Ntẹ́ èèyàn bá rí yàtọ̀ sí ń tán sọ fún yàn. Ntí mo rí tí mo mọ̀ dájú ni mo ń sọ jáde. Lóòótọ́ fìrí ní mẹ́kùn níyì. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé iṣẹ́ méjì mọ́dàrí kan máa ń ṣe. Ẹ ń bá ṣe mọ́dàrí kan wọn ní robi kan, wọn ní ro rere náà kan. So kò sẹ́ni tí máa ń pín ogún ilé lẹ̀dọ́mọ oko. Ẹja bá ẹja wà realistic. Tá bá fẹ́ pọ́n àwọn ọba wa lé ẹja pọ́n wọn lé. Bẹ́ẹ̀ ni. Bá a bá fẹ́ yẹ wọn sí ẹ jẹ́ ká yẹ wọn sí. Bá a bá fẹ́ yẹ̀yẹ́ wọn ẹja kọ̀sán ara wa. Tá bá wá yẹ̀yẹ́ ọba, á jẹ́ pé ọba òun kọjá àyè. Ó túmọ̀ sí pé ọba òun ò kọjá àbáwí. Kẹ́nìdé tí kò fi yẹ kéèyàn yẹ̀yẹ́ apèrè Ọọ̀ni ni pé Ọọ̀ni wà peaceful minded. Olùfẹ́ ìfẹ́, olùfẹ́ àlàáfíà ńlọ Ọọ̀ni tí lè fẹ́. Now, àpilẹ̀kọ mi mo wílẹ̀ kan mo ní Ọọ̀ni wà ní Bayelsa. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àwọn picture ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ kí n kọ́kọ́ ṣàfihàn ẹ̀. Dẹ́ màá wá ṣàfihàn fídíò náà. Goodluck Jonathan lélẹ́yìí, gọ́vnọ̀ Bayelsa ni wọ́n kọ́kọ́ kí lára àwọn traditional ruler àwọn lélẹ́yìí. So ǹjọ́ rọrùn kọ́ ni ọmọ jáde kúrò nílé? Sọ rọrùn bẹ́ẹ̀? Yes,
ọ̀mọ̀wé Goodluck Jonathan ní sọ̀rọ̀ yìí ẹ gbọ́ nǹkan tí Jonathan sọ ó ní àmọye Ọ̀ọ̀ni torí pọ̀ bá wa ni kò sí ní tí yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí Ọ̀ọ̀ni àti Sultan náà máa pè máa gbá àpilẹ̀kọ yìí. Ooni in Bayelsa State, hosted by President Jonathan, meets Governor Diri and state traditional rulers, harps on national peace, unity, tranquility in Nigeria. The national father of the Oodua race worldwide and the Ooni of Ife, Àrólé Odùduwà Olófin Àdìmúlà, Ooni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, CFR, Ojaja II, yesterday wrapped up his 3 days walking visit to Bayelsa State, where he held a meeting with relevant stakeholders, including former President of Nigeria, Dr. Goodluck Jonathan, Governor of Bayelsa State, Senator Doye Diri, and Chairman of the State Council of Traditional Rulers, and members of his council who expressed excitement to host their national Ooni Ogunwusi, who doubles as the permanent chairman of the Southern Nigeria Traditional Rulers Council, SNTRC, and co-chair National Council of Traditional Rulers of Nigeria, NCTRN. Ooni and Sultan, the greatest kings in Nigeria, former President Goodluck Jonathan ló sọ báwọn, hosting Ooni Ogunwusi and his entourage at his Otuoke country home in Otuoke town near Yenogwa on Thursday, described the African foremost monarch as a great gift given to Africa, saying whenever the national government wants to do something in the country, the two most prominent kings they call are the Sultan of Sokoto and the Ooni of Ife, calling them the two greatest kings in the country. Your Majesty, I used to tell you that I'm from Osun State. I did my NYSC in the town of Iresi in Osun State. Maybe that was why I was very close to Osun State while I was the president. You, Osun people, may not know the importance of the Ooni because he's your traditional ruler. When I was there as the president, I met a committee of national traditional rulers of Nigeria. Sultan and Ooni were the permanent co-chairmen of all the Nigerians' traditional rulers. Sultan for the north and the Ooni for the entire south. That tells you the pedigree of the Ooni of Ife. When it comes to kingship in Nigeria, President Jonathan Nlosobe, cross-cultural friendship, best for peace in Nigeria, Ooni of Ife. Ooni, the #1 Yoruba king, also on Friday met with members of the Bayelsa State Council of Traditional Rulers in Yenogwa, in which they all deliberated on issues bordering on the economy and security of the nation, adopting cross-cultural visits and communication as veritable tools to unite the Nigerian peoples, for peace and tranquility to reign in the country. He seized the opportunity to solicit the state traditional rulers support for the President Tinubu administration with prayers to succeed, exceedingly is renewed hope agenda for Nigeria. Ooni Ogunwusi thanked the traditional rulers in Bayelsa who turned out in their numbers to welcome him to a warm reception, reaffirming his interest in peaceful coexistence of all the diverse peoples of Nigeria. Ooni said, and I quote, "We have no other country except Nigeria. What Nigeria needs to progress is peace, and there cannot be peace without unity of purpose. This is where the government needs our support. Let us all lead our subjects, all right, as traditional rulers of this country, for Nigeria to have peace, so that various developmental policies of government's renewed hope agenda can positively manifest in the lives of all our subjects across the country. To do this, we must encourage cross-cultural communication and visit like this." Governor Doye Diri visit Ooni, commend his leadership style,
The government of Bayelsa State on Friday paid a private visit to the Ooni of Ife, Ooni Adeyeye Enitan Ogunwusi, CFR Ojaja II, at his presidential lodge inside the Golden Tulip Apartments and Resort in Yenagoa, describing the Ooni's visit as long overdue and golden opportunity for the people of Bayelsa to see the great Nigeria king for the first time. Ẹ̀dẹ̀sọ́pọ̀ onírìn káàkiri wọn làwọn ẹ̀sẹ̀ ń rọ̀ ní for the first time. Governor Dere expressed his intention to bring Ooni Ogunwusi back to the state when Bayelsa will be celebrating its 29th years creation anniversary celebrations, which comes up later this year. The governor said, and I quote, "Your Majesty, government, and the good people of Bayelsa love you so passionately. And we see this, your coming, as our opportunity to invite you to be our special royal father of the day later this year during 29 years anniversary of our state creation. You are a leader we all love and respect." Láti nífẹ̀ẹ́ olórí èèyàn kò sí nǹkan tó kọ̀sì èèyàn, láti bu iyì ọ̀wọ̀ àtàpọ́nlé fún olórí èèyàn kò sí nǹkan tó kọ̀sì èèyàn, kò ní nǹkan tó kọ̀sì èèyàn. Kò sọ pé torí páàrí wọn níbi tí ó yẹ ká ti rí wọn ká wá rò pé jíjáde wọn ló má rí fín wá, àrífífẹ́ wá ni o. You have so far comported yourself with royal dignity, of majestic simplicity. Your humility is second to none. Humility oni gapo. And I am so happy with the high esteem in which our traditional rulers here hold you. Bayelsa traditional rulers host Ooni pledge to work with him for peace. Speaking on behalf of the Bayelsa traditional rulers, chairman of the State Council of Traditional Rulers, who is also the king of Agada Town in Bayelsa, His Royal Majesty King Bubaraye Dakolo Agada Fort, the Ibina way of the Ekpotiama Kingdom, described the Ooni's visit to Bayelsa as historic, being the first state out of the 17 states in the entire southern Nigeria to host the Ooni after his official inauguration as the permanent chairman of the Southern Nigeria Traditional Ruler Council, SNTRC, last year. He commended the Ooni for being a leader who stops at nothing to foster unity among the traditional rulers in the country, particularly in the southern part of the country. Ooni ò ń ṣe olórí aládé ilẹ̀ Yorùbá nìkan, olórí aládé ní gbogbo ìwọ̀ oòrùn àbí gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. You are a great leader we can trust. That's why we all support you as our chairman. You are a leader with an enviable charisma, and that's why you are being so envied. Wow. Ooni has been so envied by many. Wọ́n lè mọ̀ sọ lẹ́nu, náà fi ń react, lóde ń padà ajá sábùkù fún wọn. You have always preached peace and unity of this country. Even though you are from the southwest, you have always treated traditional rulers from all the two other geopolitical zones, southeast and south-south, with absolute equal interest of development. We will continue to give our support to you and Sultan of Sokoto as the permanent co-chairman of our National Council. Bayelsa is fully behind you, sir, King Dakolo said. Accompanied by wife and Osun monarchs, accompanied by his beautiful queen, Olori Elizabeth Ogunwusi, two members of Osun State Council of Obas and chiefs, the Alagba of Agba Kingdom, His Royal Majesty Oba Rufus Olayinka Ogunwole, and the Onigbaye of Igbaye, His Royal Majesty Oba Joseph Okunlola Oni, a cabinet member of the Ooni in Council, who is the Jagun Osin of Ife Kingdom, High Chief Olufemi Kayode Collins, Ooni's Director of Media and Public Affairs, Otumba Moses Olafare, a retinue of security details and traditional aides, known as MSA Ooni, the permanent chairman of the Osun State Council of Obas,
and chiefs has remained resolute in its adoption of cross-cultural communication being a strategy of exchanging information effectively between people from different cultural backgrounds in Yoruba land and Nigeria as a whole, considering differences in language, customs, values, beliefs, and communication styles, both verbal and non-verbal. He believes that the country's diversity is a blessing, not a curse, and must be viewed as strength, not weakness. If we have to develop as a country, the 3-day working visit of the Ooni of Ife to Bayelsa State was climaxed Saturday evening when he hosted former President Goodluck Jonathan, who had come in company of his wife and former Nigeria First Lady, the Patience Jonathan, at his Golden Top Apartments in Resort Lodge in Yanogwa. Signed, Otumba Moses Olafare, Director, Media and Public Affairs, Ooni's Palace, Ile-Ife. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe àti nǹkan tí mo kà é, èmi àtẹ̀yin máa gbà wípé Ooni ò lè jókòó sílé. And to the best of my understanding, ìwọ̀nba nǹkan tá a ti sọ fún olórí aládé Àdìmúlà Oòduà bàbá wa Onírìṣà, wọ́n mọ ìtọ́tọ́ láti ṣe àti ìtí ọ̀tọ̀ láti ṣe fúnra lára wọn, and he has been doing that perfectly. So a kí ẹni tó kọ àpilẹ̀kọ, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àlàyé tèmi náà máa yé ẹni tó kọ àpilẹ̀kọ pé ayé ti dayé ìgbà míì ta ń láti báyé yí báyé ṣe ń yí lọ. Àpọ́nlé wa ni ká má sọnù, èdè àti àṣà wa ni ká má jẹ́ ó parẹ́. Àṣà wa ti ń wọmi ló jẹ́ ká máa ka gbogbo nǹkan sí àrífín, làbí kó jẹ́ kí gbogbo nǹkan máa dàbí àrífín, làbí kó jẹ́ kí gbogbo nǹkan máa jọ máa àrífín, làbí kó jẹ́ kí èdè àrífín máa jẹ jáde. Ẹ̀kọ́ táwa ní ǹjẹ́ a kọ́ àwọn ọmọ wa dáadáa. Bí mi bá kọ́ tèmi, tẹ́yin kọ́ tí sí àwọn kọ́ tí wọn, ó wà nú ara wọn ni. Kò sí eléyìí tó yàtọ̀ nú àwọn ọmọ tá à ń bí nìsín. Ẹni tí ò bá mọ báyé ṣe rí ní ó máa sọ pé tòun yàtọ̀, àbáwọn ọmọ tòun yàtọ̀. Wọ́n yàtọ̀ ńgbà tá a bá ń rí wọn sójú, wọ́n yàtọ̀ ńgbà tán bá ti kúrò níwájú wa. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ jẹ́ n sáré gba ìṣẹ́jú méjì nínú ìṣẹ́jú yín kí n tó parí ọ̀rọ̀ mi. God bless you. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà bò, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi.
á tọ́jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìjẹ̀lẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Health is something to be treasured. Ire o. Ọ̀rọ̀ Madam Godwin Ìyá Ìjẹ̀bú nù. Má fi ọ̀rọ̀ ìlera rẹ ṣàwàdà o. Má take it lightly. Tọ́jú ara rẹ lásìkò tó yẹ kó tọ́jú ara rẹ, nígbà tó yẹ kó tọ́jú ara rẹ, pẹ̀lú nǹkan tó yẹ kó fi tọ́jú ara rẹ. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ mi. Ẹ jẹ́ máa dágbére tí kúkọ́ tàrùn kọ́ pátún láǹfààní àti tún pàdé títí ìgbà náà. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234-904-851-9362 +234-904-851-9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o. Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o. Authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onídèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o. Onídèmọdé. Adéoyè abẹ́fẹ́ Awikonko gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o. Onídèmọdé ẹgbọ́ ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò Onídèmọdé kó gbowó ńlá 500,000 naira. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́mọgbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ yìí lórí YouTube Onídèmọdé Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wo Awikonko l'Onídèmọdé ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá ìpàdé lórí ètò Onídèmọdé kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.